Ọ̀gá mi lò. Ọmọ náà mọ̀ pa. Adùn nínú gbogbo mọ̀ pa. Mo bọ̀ fún ẹ, come on, give me a hug, baby. What is this? Yes, can we know you? Okay, Sisi lorúkọ mi. My name, sorry, do you want the long one or the short one? Give us the short one. Omonoba Fregene, Ogonore Agbon, Pampon Tripon, Kiekie, Frank for short. No, Sisi ni ó ń ṣe pedicure. Excuse me, according to subsection 1, subsection 2, subsection 3, every citizen has a right to life. Oh my days, I'm so impressed. Sisi. Ẹlẹ́nu O tún wá mi débi. Ó ń bi mí o, ta lè mí ò bí bẹ̀rẹ̀ mọ́tò àsìkọ́ síkọ́. Yemi ṣì. Bon so merci. Tẹ́fẹ́ ṣe bẹ́ẹ̀ kí ni ìyá ńlá náà. So calm down. Mọ́mí mi ò lè calm down. Torí mi ò lè rò tó ọ̀rọ̀ kí n má sọ. Àsàmàdégé yìí láyé. Jọ́jà rẹ̀ ọmọ adílẹ̀ yẹn. Mo ti mọ̀ wá rẹ̀ wọ́n náà wọ́n bọ́lọ̀ wọn á kí. Ilé ọmọ ẹlẹ́sọ̀ wèrè kírun. Àfin bàbá rẹ̀ ìwọ́wọ́ lọ dúdú ọmọ àlè ọmọ rẹ̀ nínú mi ìjọ ọmọjọ wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀ òkú òbí mọ bí ọmọ bá. Àbọ̀ yá wèrè ni. Òyìnbó ló pè mí àbí. Ṣé kọ́dà mo rí ẹni? Ọmọ agége màá lé mi. Àbí wèrè ni ẹni. Ọ̀gá mi ẹ jẹ́ tèmi koro ó koro jalè fẹ́ràn lọ. Ta ni ó mú jìrọ̀ ló pa? Tí wọ́n bá po ẹ̀jẹ̀ pẹ̀lú oyin, wọ́n á la. Ẹyẹ tí o bá ń gbóná ẹranko ló ń gbó ìranjá ló ń gbó. Ẹgbẹ́ sẹ́jọ́. Wàhálà. Ṣé kí n má parọ́ fún yín ṣe? Má parọ́. Chief, máa tó àṣírí yín sá. Bẹ́ẹ̀ni. Sisi. Mi ò ní dákẹ́ tẹ́ bá fẹ́ para yín nìkan para yín. Orí òótọ́ ọkọ̀ yìí máa kú sí.